Akọni mo tún dé, akọni ọlọ́rọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà. Ìbà fún Elédùmarè ọba atẹ́nífẹ́ níṣàgbéjì. Ọba mi nímọ̀ làbà ṣeun gbogbo lórí ohun gbogbo. Kábíyèsí mo wáyà àjúbà rẹ̀. Lẹ́ni mo fẹ́ délé onífẹ̀ẹ́ àgùrẹ́ ọmọ àdádé owó rẹ̀ mọ́. Ẹ̀rù jẹjẹ tí mi gbogbo lẹ́kílẹ̀. Ààbò onífẹ̀ẹ́ òtẹ́ni. Ààbò onífẹ̀ẹ́ òrè. Ààbò ojú mi ẹ̀ṣọ́ ojú rábẹ́ ó lé gẹ́ngẹ́. Ààbò oníbàhàn jẹ́ ogun ṣeré. Wọ́n ní ẹja rìn lọ́wọ́ ká tún lọ rìn lákòókò ọmọ olówó ẹ̀dán. Ẹ má dúró ká kí wa nífẹ̀ẹ́ Ọọ̀ni. A kì í bẹ̀rẹ̀ ká kí wọn nífẹ̀ẹ́ oyè. Kògán kò bẹ̀rẹ̀ lá kí wọn nífẹ̀ẹ́ Òtólú. Èèyàn tó dúró tó kí wọn nífẹ̀ẹ́ Ọọ̀ni ẹbọ ni wọ́n folúwa rẹ̀ ṣe. Èrò tó bẹ̀rẹ̀ tó kí wọn nífẹ̀ẹ́ oyè. Ẹbọ ni wọ́n folúwa rẹ̀ ṣe. Èrò àbú ni wọ́n mọ nílùú kan bàbá ń tiri bàbá. Àbú ni yóò mọ nílùú kan bàbá tiri bàbá. Ọmọ nílùú kan ìlú kan. Tí bàbá ẹ̀yìn fáwẹ́kùn sì ń jọjọ́ sí. Àkété pété rìn ní nẹ́bí ṣọṣán rẹ̀. Ilé ọmọ olódò kan tó rrrr. Àbúlá ọmọ olódò kan tààrà. Ọmọ odò tó ṣàn wéréke tó lọ ṣàn wéréke. Mọ̀ kó dákúlé ọ̀ṣinlẹ̀ ló dá bàtà. Oníkẹ́kẹ́ ò gbọ́dọ̀ múra kàbàjá wọn ò gbọ́dọ̀ bù ṣọ́ṣẹ́. Kìkìdá oníṣà ọ̀bọ̀rọ̀ wọ́n. Mo ṣe bóun ní ọmọ mi odò náà gbẹ ṣọ̀bọ̀rọ̀ wọ́n mi wù mí ibi dandan kó máa gan lábẹ́. Àbó tẹ́rí o. Ojúrábẹ̀ sá ilé àwọn bàbá ẹ̀yìn ni. Onífẹ̀ẹ́ àgùrẹ́ ọmọ adádé owó rẹ̀ mọ́. Àṣẹ́bí ń bá torí oníkẹ́kẹ́ kú. Àbọ̀ tẹ́ni wọ́n máa ní kó arẹwà lópò ògo. Bí ń bá torí alábàjá kú. Wọ́n á pé kó arẹwà lópò ògo. Èmi ò nítorí onípẹ̀rẹ̀ sẹ́kú. Onípẹ̀rẹ̀sẹ̀ àbílà lógi ìjò ẹ̀rù kẹrọ àbílàlà lẹ́nu kàǹbárí onílà ayaba. Àṣàṣẹ méjìdínlógún ló fẹ́ Ọọ̀ni kan. Bẹ́ẹ̀ bá kẹsàn-án ẹ tún lọ kéje òde ẹ kọrin ṣàkọrin lọ́tọ̀ọ̀tọ̀. Èrò abúniyàn ọmọ sóhò kẹyọ. Abúniyàn ọmọ sóhò fojú kabẹ abó ojú mi yẹ ṣojú rábẹ́ ó lé géńgé. Àṣẹjà mẹ́sàn-án láyé là ń pa lódò fẹ́ tó dá lójú. Mẹ́ta là á jẹ mẹ́ta là á tà. Ọ̀nà ṣàtì bàbá yín fi mẹ́ta ìyókù bọ káyé tó máa yẹ ní àbó tẹ́ni ọmọ yìí fẹ́. Onífẹ̀ẹ́ àgùrẹ́ o onífẹ̀ẹ́ àgùrẹ́ o ọmọ níbi tí làkàn rébété. Iná ní kún bẹ́ẹ̀ tọ̀. Mo ní iná ní kún bẹ́ẹ̀ tọ̀ sọ́tò orí bẹ́ẹ̀ bàbá yín ti gbé kawọ́ ẹ̀yọ àbọ̀ tẹ́rí ní ọmọ sókèyọ̀. Ilé onífẹ̀ẹ́ àgùrẹ́ ọmọ adádé owó rẹ̀ mọ́. Ẹ̀rù jẹjẹ tí mi gbogbo lẹ́kílẹ̀. Ọ̀rẹ́ yòówù tó bá buda. Ìmúlẹ̀ kímúlẹ̀ tó bá búmọ̀. Àbọ̀ ní fòṣà àbọ̀ níbi ìdí òòṣà tí wọ́n bọ̀ lálàdé fẹ́ Ọọ̀ni jẹ́wọ́ láwọn mojúrábẹ́ ó lé géńgé ní bàbá yín ṣe. Ilé o ilé o ọmọgì kan igi kan ọmọgì kan igi kan tí tinú odò bọ̀ wá ń jọjọ́ sí. Igi ọ̀hún yà kí tún bíi mẹ́fà kalẹ̀. Àgbààgbà mẹ́rìndínlógún ní rúbọ kí igi ọ̀hún tó lè so nílé bàbá tóbi lọ́mọ àbó tẹ́rí o. Àbó tẹ́rí ọmọ oyè fẹ́. Èrè káre lémi o. Èrè káre lémi o. Ọjọ́ ọjà Ifẹ̀. Èrè káre lémi o. Bẹ́ẹ̀ mọ̀ mí o. Ṣé bẹ́ẹ̀ ń gbóhùn ẹnu mi bẹ́ẹ̀ mọ̀ sá ẹ̀jí ọlọ́bẹ̀. Àkànní akéwì òun lèmi jẹ́.
ilé mo tún dé ọmọ lọ́tà odò ọmọ àròdẹ́tẹ́ wọnú mi ẹ máa fojú lọ́nà ẹ máa gbọ́ yòókù nínú fọ́nrán wa tó ń bọ̀ lọ́nà yìí àmọ́ ẹ subscribe sí YouTube channel ẹ wá kẹ́ máa bá wa ká lọ tá a bá ti ń sọ̀lẹ̀ síbẹ̀ kẹ́ máa rí ní kíákíá ní àbótẹ́rì ni mo kì í lè ní mo ń bọ̀ wá pẹ̀lú eléṣẹ́ Àjíbọ́rọ̀ ọba àgbàjà.